Yes, not it's like 500, let's tell you, Jenny. Sala, I love you. And then trust. TINUBU, I love you. Judge Cass, you will egg back. Broadcasting Network. Ekale o. Eni agbeyewo royin ti oni ti se ojo isegun akoko ninu odun 2022. Ojo kerin osu kini odun tutun ta sese mu. Awon royin ti o jade lojumo toni ati awon royin to nsele bo se nlo gangan ni ka koko peres ni ye koko won wo le kankan ejeje. Omo odun merin laji omo odun meji gbe. Le ipinle Eko won rigba ni ipinle Ogun asoju sofi kan tin be egbe oselu PDP ki won gbe Adeleke gege bi adije dupo gomina ni ipinle Osun lori wa sumo mi eso ado loro si gbogbo igbo to nbe ni ekun ariwo orilede Nigeria o gomina kan lo so be tale ni to so ru e ibinu Olorun ni COVID-19 Adeboye o so ki semi o lori di odun 2023 awon lati leyin TINUBU won pe kaadi epe ni ipinle Eko iroyin kan to tun gbona felifeli to jade loni lo so wipe ajo EFCC ko ni eto ati agbara lati fi ofin gbe eyikeyi gomina to ba ko owo ipinle abi lati pe lejo eyi atawon iroyin mi le mo gbo ta ba danu duro ta ba pada de olumoya wa bajikin no, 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 we don't see our DSS, our NOPA, our forces on the air. But we want to be 200, right? Or can't say a book because we don't want to be 20 of us. And that would be there. But we will do the land. But we will do the land. But we will do the land. And that is our. Akọni ìṣèlú yẹn tí àwa Yorùbá ìṣèlú yẹn ká tó sọpọ́ọ̀tù ní tó bá ṣe tó kù díẹ̀ káàkó káàkó sákìyèsí kájẹ̀ pọ̀ sọ́nà. Ẹ káàbọ̀ padà fọ́ọ̀tẹ̀ wòtán yẹn ni ó ń jáde láti ẹnu ọba láyé kan tí í ṣe ambassador Adétòkùbọ̀ Tẹ́júṣó ìyẹn olú Torílẹ̀ Kíńtà ní ìpínlẹ̀ Ògùn tó sọ pé akọni ni Sunday Igbòho tí kìí ṣe ẹni tí ẹ lè fojú rẹ̀nà ẹ dákun ẹtù sílẹ̀. Àwọn ìròyìn tó wọlé lónìí ní yàjóyàjó tó jẹ́ pé bó ṣe wọlé lápò gbogbo ẹ̀ papọ̀ láti ṣe àgbéyẹ̀wò ẹ̀ nìkan ní Yorùbá Broadcasting Network. Fún ẹ̀yin dẹ́sẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ẹ̀yẹ́ ṣáà máa tẹ subscribe button kẹ́ ẹ sì máa bá wa tẹ àwọn aago tí ń bẹ lókè òun láti máa gba àwọn ètò wa ní wàrà ṣíṣà tó bá ti ń wọlé torí ìkànnì yìí Yorùbá Broadcasting Network nìkànnì àkọ́kọ́ orú ẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni mú àwọn ìròyìn olójoojúmọ́ lédè Yorùbá wá sí ojú ìwòran yín lórí ayélujára bá a ṣe ń ṣe lérèfé là ń ṣe ọ̀rọ̀ tó ń lọ bẹ́ẹ̀ ẹ máa darapọ̀ mọ́ wa. Ẹ lè fi ọ̀rọ̀ ránṣẹ́ àbí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí àwọn ayélujára nípa títẹ YBN sórí fọ́nrán nọ́mbà tẹ̀ ń wò lójú àwòrán ọ̀hún. Bí àwọn ajìjàgbara òmìnira Yorùbá ṣe ń gbèrò láti dá ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkìtì dúró, ìlànà ọmọ Oòdùà àwọn màná ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ètò ló ti ń tò bí ẹgbẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ìyẹn ìlànà ọmọ Oòdùà lábẹ́ agbórùntàpọ̀ sí àwọn ìlànà ọmọ Oòdùà bí wọ́n ti ń ṣèlérí pẹ̀lú àwọn àlàyé ní
wipe awon ajijagbara o ti awon bere fun ominira ile Yoruba ti n gbiyanju lati da gbogbo eto debo iyen fun ti gomina ni ekun gusu iwo orun duro pelu tele gbogbo ese ofin lati da won duro ni o oro yi lo njade lati enu en to je adari ilana omo odua to si je gbajugbaja ojogbon banji akitoye ni baba nfi oro isita ninu oro ti baba kokko mulede ninu ikini odun lori ayedujara ninu atejade ohun ti agbenuso fun ilana omo odua jake jado agbaye iyen Maxwell Adeleye fi owo si ni o di salaye pe gbogbo eto tawon to lo ni eto ati ilana ofin lati ri pe awon o da gbogbo eto dibo gomina ni ipele Osun ati ipele Ekiti ni odun yi to nbo lati da won duro ipe awon o fowo si eto dibo ni awon ile Odua oro yi le ma ri pelu akole to jako dimo pe awon ajijagbara ominira ile Yoruba won gbero lati da eto dibo gomina ipele Osun ati Ekiti duro ajo EFCC ni iroyin jako di mimo o ipe won o ni eto lati fi ofin gbe tabi gbe gomina kankan lo si ile ejo o fun pe won ji owo ilu nigba to wa lori oye ile ejo to ga julo lorilede Nigeria ma lo se igbejo ilo ni o won ni arami oriri ni omorori ologbo late o se ni kayefi abi eni pe atutin gba ona bomi jasi yara bomi bayi bi ile ejo giga julo lorilede Nigeria lo da ejo kan to tin joko di mimo pe ajo to gbogun ti iwajibiti lilu ati wa odaran ta mo si EFCC ko ni eto bo ti won kere mo labe ofin pelu tabi ase kankan lati ma gbe abi lati fi ofin gbe awon gomina leyin to ba ti kuro lori oye idajo yi lo waye lori ejo dokita Joseph Nwobiko ti o je agbejoro agba lorilede Nigeria eyi to pe lati ma fi koju ijoba apapo orilede Nigeria nibe ni agbejo gburo agba yi pelu awon iwe ofin gbo joro joro ti baba ko lo ile ejo lo ni ile ejo o ni ase lati pa fun ajo EFCC nibe ni ile ejo ti wa so fun ajo EFCC wipe won o ni agbara bo ti won kere mo lati ma se ayewo sinu eto osuna ipele kankan lorilede Nigeria ti ko si si ohun ti o kan ajo EFCC lati ma tudi abi ye idi gomina kankan wo boyo ji owo ipele abi ko ji owo ipinle ajo EFCC ko ni agbara lati wa idi gomina boya nigba to wa lori oye abi leyin to kuro ni ori oye igbejo yi lo ti won salaye bayi fun ajo EFCC pe won o ni agbara o lati tesiwaju pelu iwadi ati igbejo ti won se pelu awon gomina tele ri bi a se ri gomina ipinle Abia tele Oji Uzokalu Rogers Okorochate ipinle Imo ati awon mi ti won koju iwajibiti lilu lawon ipinle won iroyin leyi lo mu mi lo si ipinle Osun nibi ti o ti n gbona felifeli na ni loni ipe laarin gbogbo lasigbo ati awo to n waye ninu egbe oselu PDP lori ta ni o dije ta ni o dupo ta ni o di omo oye fun eto idibo to n bo lona ibe ni asoju sofin kan ti n be egbe oselu PDP ipe efun Adeleke laaye lati dije dupo gege bi gomina ipinle Osun won ni eni to ba ti se ri la tun gbe wo asoju sofin kan ni ile igbimo asoju sofin to wa nilu Abuja Oluwole Oke lo tin ro egbe oselu People's Democratic Party PDP ni ipinle Osun won ni ki won ti da won bo apo o ki won yanju gbogbo ija ati awo ti nbe laarin won bi awon kan se so pe awon o ni lo Ademola Adeleke mo iroyin leyi o gbe mi pa bo tile je pe ki se awon asa wa sugbon o gbudo mamu abale leyi oro amoran si ni o oni lori oro awon onisumo mi eso ado loro si gbogbo awon igbo ni ekun ariwa orilede Nigeria e si ri pe alafia yo wa Erufai lo so be gomina ipinle Kaduna Nasir Erufai ti gba awon lamoran wipe gbogbo awon igbo kijikiji to kun gbogbo ekun ariwa orilede Nigeria oni ko si wahala lati yanju gbogbo iwa onisumo mi ati awon to njinigbe ni o ati awon to nfipa gbe ni o ni iwonba nkan te nilo lati se eyan ise aso ado oloro si gbogbo awon igbo ati ju ti nbe ni awon ekun ariwa orilede Nigeria e ri pe ni iseju aya gbogbo ohun to n di wahala a wa si ilole o sọrọ idi mọ lori amohunmaworan kan ti won ti n fi ọrọ wa lẹnu wo ni ana ọjọ aje lori ewo emi gẹgẹ bi ẹnikan o amọran ti mo le gba ijọba apapọ atologun ori ile atologun ori oke ni wipe kan so ado oloro si gbogbo awon igbo atagejo ti n be ni ẹkun ariwa orilẹede Nigeria o ni opin deba
iwa isumo mi ipinle eko ni eleyi ti sele pelu awon foran te mo riwo lori ikanni Yoruba Broadcasting Network bi awon ololufe Tinubu bi won se bere si ni pe kaadi ipe fun awon ara ipinle Eko. Yes, now what do you buy? What is it now? 500, Sarah, I love you. And it was. Tinubu, I love you. Judge Cass, you would have a bar. I love you. Network, it's free. It's at Cass. No, I can't do anything on network. It's at Cass. Any network, a bar. Now free 500, 200, we are not down. We are not free. Se won ni gbogbo lo nchato lotun lotun lojo yo lotun lotun lo run yo o be awon ololufe adari ninu egbe oselu APC Asiwaju Bola Ahmed Tinubu Jagaban of Lagos ti won tun se bere ti se bebe ti won se bere si ni pe awon kaadi pe ti won ya woran Tinubu si fun awon olugbe ipinle Eko ninu foran ti e ma wo lori ayelujara wa yi let ma ri bi won se pin lolokun ojokan fun awon eniyan bi won se pin kaadi 100 naira ati 500 naira ma fa oju awon eyan mora fun eto odibo odun 2023 ti won fi pe fun Tinubu lati dije dupo alase. Lara awon iroyin ti o tun jeyo leni to se ni kayefi bawon kan se nfa sotun lawon kan nfa sile lori iku Olubadan bi awon igbimo awon loye Ibadan bo se npe pe otun Olubadan ni o di Olubadan titun be na ni awon gbajugbaja ti won je omowe ati agbejoro ni won tin ni ko jolake ko joloko iroyin ye lo gbo wa lo si ipinle Oyo to je pe ilu Ibadan gangan ni o nibi ti igbimo awon oloye Olubadan ti so pe isese ati asa awon ni yo so eni ti o di Olubadan titun leyin ku Olubadan Oba Saliu Adetuji ni ojo Aiku otun Olubadan Oba Lekan Balogun ni won ti to kale gege bi eni ti Olubadan kan gege bi asa ati se ilu Ibadan sugbon eni to ti gba kori je alaboyi to fun idajo ni ipinle Oyo Michael Lana ni irole ana ti soju aje lo ti wa nro gomina Seyi Makinde pelu amoran ati iwe joran joran to ko lati bi eni pe leta ipejo ipe gomina ko gbudo fi owo si fifi oloye Balogun je Olubadan titun nitori igbejo ti o si nlo lowo pe o ti gba ade gẹgẹ bi oba labẹ isakoso Ajimobi. Iroyin leyin na o se ni kayefi sugbon ori lo yo won o awon ajinigbe gbiyanju lati ji olorin ti gbogbo e mo si tenigbe o sugbon ori koyo awon ajinigbe ti awon na gbiyanju pelu yiyara sugbon teni na tun wa dabi ayara bi asa ni o enikan ti oro na soju e lo so pe awon ajinigbe ni won gbiyanju lati ji olorin obirin ti gbogbo eyan mo si teni ola apata sugbon ti a ma npe ni teni makanaki isele na ti o wa ni agbegbe Buguma ni ipinle Rivers nibi ti o ti nse ise to nkorin lori itage won ni teni se lo gbe gbogbo ara e o lati sa sala fun emi e pelu bi won se bere si ni yebon nibi ti o ti sere lowo eni oriyo odile ni teni fi se omo odo omo odun merinla Vevo Iwozo ni owo awon olopa ipinle Ogun ti te ni ana ti sojo keta osu kini odun ta wa yi pelu omodekunrin omo odun meji omo oga e ti o sise fun ni ipinle Eko afurasi ti won mu ni ilu Sagam leyin ti enikan ti oruko re nje Victoria Nwafo to je oga e ti o wa fi ejo sun ni ogba olopa tun be ni Sagam ipe omo odo awon omo odun merinla o ba won gbe awon omo awon to jo omo odun meji sugbon ara omo na won lo nsojojo nigbati Favor to gbe sugbon o gbe omo lati Yaba o gbe wa si Sagam ki lo fe fomo se ka dupe lowo Olorun pelu se ile ise olopa ti won se awari omo na ati omo to ji gbe ki dun popo sun ba lo be oge ko ni ju ba lo fun agbeyewo royin toni
ti ojo isegun ti se ojo kerin osu kini odun 2022 lati koni Yoruba Broadcasting Network e te se da po mo wa fun igba kokko e ya ma te subscribe button e ti ago to nbe loke patapata lati ma ri wa wo lore kore ta ba ti mu awon iroyin ati awon eto wa wa soju woran lodun yi ikoni yi o se bebe o tori opopolopo eto lati tukale lati ma je igbadun e asa ati ede Yoruba ko le di piparun a si jo doke lasedun ayo ta bere odun la fi pari e olumoya babajegin lo ti muro yi wa soju woran yin lasale toni orun ayo laosun.